kú àmójúbà gbogbo wa múmìnì múmìnà ayé pátá ọdún ilé àtún ti wọlé wẹ́. ìyá àjọ mi lójú ó dàbí ẹni pé ọ̀rọ̀ àlọ́lé ọdún tá à ń jọ ń fà mára wa lọ́wọ́ àárẹ̀lé ọdún o. bàbá àjọ mi lójú nínú nǹkan tá a ti parí tá a ti jọ sọ tí mo ti lé mi ọlọ́lé ọdún o nínú gbogbo tí ń bẹ́ńlẹ̀. wàá bí mi léèrè pẹ̀kẹ́ mo rí. ọjà èmi ọmọ gèlè rí gbà ní. sórí ní tí mo fẹ́ lè fún ọ yìí tó o bá ti gbọ́ ìwọ náà ọ wà lè mọ̀ bóyá lóòótọ́ o à ń lọlé ọdún o àbá ní lọlé ọdún ṣùgbọ́n ìwọ gbọ́n tí mo fẹ́ pè fún ẹ ní. etí rí ó yà ẹsẹ̀ ń gbọ́. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ tèmi ni ààrẹ ọmọọba ẹnjìníà Isaac Ọlájídé Ọlárìndé, ààrẹ mùsùlùmí fún Ọ̀ṣun Òròlú Kingdom of Ọ̀ṣun State. Mo fi àsìkò yìí pè gbogbo àwọn ọmọ ìyá wa ní ìlú Ifọ̀n, Ìlóbù àti ní Ẹ̀rìn wípé ẹ jẹ́ ká wálé ọdún o. Ní ìlú Ifọ̀n, Ìlóbù àti ní Ẹ̀rìn kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, àlàáfíà ti padà sáàrin ìlú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn bàbá wa mẹ́tẹ̀ẹ̀ta tán bá wa sọ, bàbá wa Olúfọ̀n, bàbá wa Olóbù àti bàbá wa Ẹlẹ́rìn, wípé ká jẹ́ ká àlàáfíà ó jọba. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ ìlú tá a wà nídàálẹ̀ kí gbogbo wa ká péjú nílé, ká tún wá bá wọn èèyàn wa, ká wá bá wọn yọ̀, ká bá wọn sọdún, kí ọkàn gbogbo wọn náà lè balẹ̀ wípé wọ́n rí gbogbo àwọn èèyàn wọn tí gbogbo wa jọ ń yọ̀, tájọ ń sọdún lápapọ̀. Yóò fi ọkàn gbogbo àwọn àlejò àtonílé àtàlejò yóò fi wọ́n lọ́kàn balẹ̀. Yóò tún mú àlékún ìfẹ́ àti àlàáfíà wá láàrin wa. Ọlọ́run ọba tó ní kàlàáfíà ọmọ ìjọba láàrin wa tẹ́lẹ̀, tó sì tún ní kí gbọ́n mi tí omi ò tó wá, Ọlọ́run tó ti ń dá àlàáfíà, ó ti dá àlàáfíà náà padà báyìí. Ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ má jẹ́ ká fòyà. Ẹ jẹ́ kí gbogbo wa ká péjú ní ilé ọdún, ká tún wá bára wa sọ̀rọ̀ àlàáfíà. Ọ̀rọ̀ bó ni ìlú ó ṣe lọ síwájú, bó náà ṣe máa rí gbéga. Ibi tí ìjàmbá ti ń wáyé kò ní sí fọ̀kànbalẹ̀, kò ní sí ìlọsíwájú. Ọrọ̀ ajé ò ní lọ bó ṣe yẹ kó lọ. Ẹ jẹ́ kí gbogbo wa ká wá báwọn èèyàn wa sọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀fẹ́, ọ̀rọ̀ àlàáfíà, kí Ọlọ́run ọba kó jẹ́ ká sọdún ayọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún láǹṣe láyé o, pẹ̀lú ìdùnnú àti ìdẹ̀ra. Wala la hawla wala quwwata illa billahil azim. Ọdún ayọ̀ láṣẹ o. ọmọ òbò náà pé tó mú tẹ́ tó fi change. Masalam. nǹkan tá a jọ sọ ó nídìí ni a ṣe pé nígbà tẹ́mi gẹ́gẹ́ èmi tí mò ń sọ fún ọ wípé wọ́n lọ ní ọdún. wo oòrùn tó kú lókè ó tó aṣọ gbẹ. bàbá ṣe ètò èlùbọ́ gààrí kò ní ẹni di èlùbọ́ gan, èlùbọ́ pẹ́ kó tó. àwọn yan gààrí torí àwọn bàjá kìnìún àmọ́ gbé fún àtàwọn wọ́n yan gààrí. ẹnu kára sẹ̀mú díẹ̀ kan ni àwọn tá a bá yẹ ká fún ní gààrí, àwọn tó yẹ ká fún ní sẹ́mu, ẹni tó bá sì ṣe pé owó náà lárọra bó bá ṣe gbà lọ́dún yìí láṣẹ ṣe àárẹ̀lé ọdún. gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ lájò ẹ dákun ẹ jẹ́ gbogbo wa náà ẹ jẹ́ ká múra, ẹ jẹ́ àárẹ̀lé ọdún ní Ifọ̀n, Ìlóbù àti ní Ẹ̀rìn Ọ̀ṣun. àlàáfíà ti jọba o, kò sí wàhálà kankan mọ́, gbogbo apáta ọdún ayọ̀ láṣẹ o, ẹ jẹ́ àárẹ̀lé.